والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته أنا أقول الله سبحانه وتعالى وباتي أكوى جو سياي تاوي بلو إدنوى سياي وباتي أسي أكوى ني أكوى أكبر أكوى أريري أكوى إدوكا فو الله وبا الله سبحانه وتعالى ألوري أوري طلو وباشي فو Ọlọ́run báyìí ó jẹ́ ká dá Ọlọ́run bá mọ̀. Ọlọ́run báyìí lọ́ba tó ṣe wá lẹ́ni tí ó mọ Ọlọ́run bá débi wípé a mọ̀ pọ́ Ọlọ́run bá ló ṣe. Kọ̀ dàrú mọ́ wa lọ́wọ́ wípé látọ̀dọ̀ Ọlọ́run bá lórí yìí ti wá. Kò ṣe wá ní aláìmọ̀kan, kò ṣe wá ní aláìmọ̀ Ọlọ́run bá. Débi tí iṣẹ́ Ọlọ́run bó dàrú mọ́ iṣẹ́ ẹ̀dá lójú ẹ̀. Ẹni tó ẹ́sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala bá ṣe orí fún. Yóò máa fi ti sọ́dọ̀ ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run bá pé látọ̀dọ̀ ẹ̀dá yẹn ló ti wá. Yóò sì máa gbé ọpẹ́ fún ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run bá, yóò máa dúpẹ́ fún ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run bá. Lẹ́ni tí ó nígbàgbọ́ wípé ọ̀dọ̀ ẹ̀dá yẹn lórí yẹn ti wá. Ọlọ́run bó ṣe wá lẹ́ni tí ó ṣìnà lẹ́ni tí ó ya aláìmọ̀kan ẹni tó ya bùtùlú dérú ààyè yìí. Ọlọ́run ọba ṣe wá ní mùsùlùmí tó mọ Ọlọ́run ọba pẹ̀lú àwọn iṣẹ́ rẹ̀ àti àwọn ìròyìn rẹ̀ tó yìí ṣe wá lẹ́ni tí yóò máa dúpẹ́ fọ́lọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala nígbà tó Ọlọ́run ọba àlékẹ́lá bá ṣe wá lórí. Sọ wá dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí àwọn ìdẹ́ra yìí lórí wa. Atọ́rọ ìkí àti gẹ̀ fún aṣíwájú ẹ̀dá ànábì sallallahu alayhi wa alihi wa sallam ẹni tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó gbé dìde ní àánú àti ìkẹ́ fún gbogbo àgbáláyé. Ìjẹ́ aláàánú àtoníkẹ́ Ọlọ́run ọba ṣe òun náà ló sàn dọ́dún ìmí àtẹ̀yìn náà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fi sàmọ̀nà wa. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fi yọ wá kúrò ní òkùnkùn lọ sínú mọ́lẹ̀, tó fi yọ wá kúrò níbi ẹbọ lọ síbi ìmọ̀lọ́run ọba lọ́kan, ó yọ wá kúrò níbi àìgbàgbọ́ lọ sínú ìgbàgbọ́, ó yọ wá kúrò níbi ẹ̀ṣẹ̀ lọ síbi tẹ̀lásì Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àlékún kí Ọlọ́run ọba àánú Ọlọ́run ọba kọ́ ọba nabi sallallahu alayhi wa sallam. Atọ́rọ ìkí àti gẹ̀ fáwọn ará ilé àti àwọn sahaba àti gbogbo ọmọlẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ìkẹyìn. Ìdí ẹ̀bẹ̀ wá síwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun náà ni kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó ṣe èmi àtẹ̀yìn nìkan nínú àwọn ọmọlẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam ló ti tọ́ àti lódodo. Àlẹ́yìn náà a kí bàbá ọmọ tòní tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala fi ìjókòó yìí ṣàpẹ́lẹ́ fún. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala fi ìjókòó yìí yẹ sí. Gbogbo wa náà ó ti rí àpẹẹrẹ ìdùnnú àti ayọ̀ lára bàbá ọmọ. Ẹ rí pé látàárọ̀ lẹ́ẹ̀tì máa rí àpẹẹrẹ ìdùnnú lára bàbá ọmọ tòní. Kódà ó tún hàn bí agbádá àwọn gan pàápàá. A dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Ọba tí ò jẹ́ káwọn èèyàn rò pé bóyá àìrówó dá sọ ní sòkòtò wò fi tólẹ̀. Aṣọ tí èèyàn bá dá tó fi dágbádá sí mélòó ló kù tí fi tólẹ̀.
ajo pe sin la fin se ki se tairu da so adupe fun Allah subhanahu wa ta'ala so Olorun bo ni ba idunu atayo na je o Olorun bo wa ni se ni okan ma ninu isemi aye baba Olorun to ni ati gbogbo wa na patapata idunu ati opolopo ore Olorun ba Allah subhanahu wa ta'ala o ni fi so won lo de ni kokan wa lajo ka so Olorun ba bakana aki ya Olorun to ni na aki won ku orire aki won ku ewu a de kun wa ku aruso aki won barika lori ori t'Olorun ba Allah subhanahu wa ta'ala se fun won tori ke se gbogbo obirin t'Olorun ko ni nbima ayi mayi obirin t'Olorun ko sugbon t'Olorun ba Allah subhanahu wa ta'ala o ke won pelu oma gbogbo awon t'Olorun ba leke la danwo be Olorun ba Allah subhanahu wa ta'ala ma sha iba wa tutu o kawa yarawara se won siwaju Olorun ba lori ti nwu won tori pe egbo emi ni Olorun ba Allah subhanahu wa ta'ala ma sha ba gbadua won o egbo na Olorun ma sha ba ba wejina ma sha ba wesan wala ajo kan so Olorun ba Allah subhanahu wa ta'ala latori baba Olorun ati Olorun ti akoko ki to es pe awon mejeji na ni won pe ijoko yi to won pe ebi won pe ara won pe ore won pe ojulumo ka wa ba won dupe fọlọrun ba ka wa ba won dunu lori ore t'Olorun ba se fun won gbogbo awa ta jololufe won won pe wa ki awa ba won dawo dunu ka wa ba won dupe fọlọrun ba Allah subhanahu wa ta'ala leyin ta ki won tan a tun ki awon malebi awon mejeji malebi baba oma àwọn bàbá ọmọ àgbà táwa ń kalẹ̀ à ń kí wọn o ẹ kú oríire o oríire yìí Olorun ba Allah subhanahu wa ta'ala ò ní sọ ní ìbàjẹ́ o òkò ìbànújẹ́ Olorun ba Allah subhanahu wa ta'ala ò ní sọ sí ilé ẹnì kọ̀ọ̀kan wa o ọlọ́jọ́ kan sọ Olorun ba a kí gbogbo àwọn ẹbí bàbá ọmọ lọ́kùnrin lóbìnrin tí gbogbo wọn tí wọ́n péjú pésẹ̀ sáàyè táwa yìí láti wá ṣe ojúṣe ẹbí láti wá sokun ẹbí pọ̀ láti wá lo ẹ̀kọ́ islam tí islam kọ́ wa lórí ẹbí sí ẹbí Olorun ba Allah subhanahu wa ta'ala ò ní ba ẹbí náà jẹ́ o Olorun ba ò ní já okun ẹbí náà o ọlọ́jọ́ kan sọ Olorun ba èsù tí máa ń wọ ibi tí ìṣọ̀kan bá wà àti ìfẹ́ tí máa ń bàjẹ́ Olorun ba Allah subhanahu wa ta'ala ò ní jí kó ráyè nínú ẹbí ẹnì kọ̀ọ̀kan wa bákan náà kí àwọn ẹbí ìyá ọmọ tòní náà bàbá ìyá ọmọ àgbà ìyá ìyá ọmọ àgbà àti gbogbo àwọn ẹbí pátá tí wọ́n jẹ́ ẹbí ìyá ọmọ tòní gbogbo yín náà lákì o ẹ kú oríire ẹ dẹ̀ kú ìfọ́mọ́niyẹ ṣe irú eléyìí láàmà rí o irú ẹ̀ láti fi gbá o Olorun níjẹ́ ká fi aburú san fúnra wa ọlọ́jọ́ kan sọ Olorun ba Allah subhanahu wa ta'ala ládùúgbò tá a wà yìí àfáwa kan àfáàgbà wọn ń bẹ ládùúgbò yìí gbọ́dọ̀ dé àdúgbò tí àwọn àfáà bá wà wọ́n wà ń kalẹ̀ wọn sí ń kalẹ̀ ká mọ́ kí wọn àfáwa sheikh عبد المؤمن أبو الخيرات حفظه الله تعالى ورعاه أو أفا وانو وتواجه أفا فو بابا ماتوني أتي يوم ماتوني بحي جافا فو ببوانا الله ما جيكي وما قد سيابرو الله ما لكي لن لوني سبب دادا أقبل أقبل أمي لله باتي لا ترى والله wallahi ọlọ́run ba àríkẹ́ láti yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí látara wọn ọlọ́run ba àríkẹ́ láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ wáyé wá ṣe látara wọn ọlọ́run ti jẹ́ kí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ nítumà látara wọn lọ́kùnrin àti lóbìnrin kódà ní ìhà ibi tá a kọ ẹ̀yìn sí ní apá òsì mi níbi tá a kọ ẹ̀yìn sí
ilekewu lanla nbembe to yes pe awon eyawo won ni won je oluko ninu ilekewu to yes pe gbogbo opatasi ni won hal Quran yawo akoko yawo keji yawo keta won hal Quran to si du dada ti won si fin ko awon eyan to won fin se omo muslimi lanfani Allah nda ko ma baaye na je o anabi ni khairukum man ta'allama alquran wa 'allama anabi ni to lore ju ninu yi eyin jo mi ona ni gbugbu eni keni to ba ko iman alquran to de to fin ko awon eyan to fin ma awon eyan won ko e ko alquran won si to fin ko awon eyan ayi ma eyan lo ti ha alquran lati ipase won Allahumma duni la dare layatan qiyamahu la duka sallahu ba Allah subhanahu wa ta'ala ayeto gale ndi falbu ma wallahi te ba ni fe si ki omo bere re hal qur'an nisin o nipa ya pe bo lomo yo wa lo bayi nisin awari bi kankan so do okunrin na ni to al hal qur'an ni ifokan ba le ti bere o ti wa aka so fun wi pe Aisha bintu Abi Bakri ni tanke ni opposite ile ruko lewe ti akoyi si IVL abi so ibe ni ki o mo ma re wa pelu gbo olorun ba o ni ka ba ma po sese be o mo ma re wa ni MT wa si mu pada leyi to ti kun keke fun ima o mu wa ni ofifo o si pada mu lo ni to ti kun keke fun ima alhamdulillah so Allah ba le kila ko ba yi na je legbe otun mi Sheikh wa Aburamla awa fa wa dada ni won Allah ba Allah subhanahu wa ta'ala ko je ki a ri won pe lori dada opolopo awon eyan Olorun ti ni kan sanfani lara won gbogbo ile ta n so Olorun dakun ma ba se won je o Allah ba Allah subhanahu wa ta'ala ma fi ba se won je o a so nitori pe boya ki sheitan le gba be wole si won lara so a kan fe je ki awon eyan ma awon aye bi to re wa ti won ba nwa ori bi tan le wa sin to si jora ya ka juwe ibi ta awon eyan o ti ri ore kun ti ri mesin to ti leko esin ka juwe re fun won so Olorun ba Allah subhanahu wa ta'ala ma da ko ma je ki sheitan gba be woli si awon afa wa lara wala je kan so Olorun ba awon afa wa Sheikh Abu Ramla Olorun ba ko jari won pe ima Olorun ma je ko joba anfani won tan se fa luma Allah ba le kira ma je ko joba o ba se sanfani esin fa luma da to sanfani aye won to sanfani aye na so Allah ba le ka ki o ba salikun dada fun wa wala ijo kan so Allah ba Allah subhanahu wa ta'ala gbogbo eyin asiwaju mi te wa ni kale bere lati apo otun to fi kari gbogbo awa ti awa ni joko ti e je asuaju fun mi Olorun ba le kele o je ki a ri yin pelu idada yin ti e dide lati wa ye omo aya yin si gbogbo ha to nkaluku wa ba ko si baba olomo toni yala baba la je ni iya la je ni egbon la je aburu la je ni ore la je ni omo aya ni baba omo toni ati omo toni je fun wa ninu esin omo aya wa ni wa so baba ti e tun je egbon aburu oma ana ati bebebe lo nu awon ona ti a ma ngba kanra wa tolorun ba le kila si pataki ki a fun ra wa ni awon iwo ati awon apale yen ta ba tun kanra wa lawon ibeyen so a je si pe telomi le ma je 2-in-1 telomi le ma je 3-in-1 bayan ba se sunmo baba olomo toni si ni but o da mi loju pe gbogbo wa ta wa n kale yi musulumi ni wa innama almu'minuna ikhwa awa ti a si je musulumi ta je olugbagbo omo aya la je so gbogbo apata la ki lokunrin ati lobinrin Olorun ba Allah subhanahu wa ta'ala yo se dada fun gbogbo wa lapapo o awon dada tolorun ti se fun wa Olorun ni yo baje awon eleyi ta n be Olorun ba ko se fun wa Olorun ba a n be yo da ko da wa lohun ki o je kalama ri wa ko da ju ba se n lero lo wala ajo kan so Olorun ba Allah subhanahu wa ta'ala eleyi ti mo se yi mo fi tẹle ẹkọ islam lori ki a fun gbogbo ẹni to ba ni iwo kan si keji lọrọ wa ka fun won ni iwo won
ebi ti baba ibi to ba wa kusi ti mi ti se to bo ti ye kin se be la tara aima mi olo ma sa fori je mi gbo awon ti ro e baba so kale sina olo da e sa fori je mi o aima ni to ba ye ki won ba mo ni in ba se ju ba nlo so olo ba ko gba lesson bi mo se se ala jo ka so olo ba Allah subhanahu wa ta'ala na'am ijoko ti joko yi ko pama si eni kokan wa ta wa ni kale wi pe ijoko ikoma ni ikoma jade ege bi la na sunna anabi sallallahu alaihi wa alihi wa sallam ta da bi filile hadithu samra hadithu samrata ibn jundub ele to wa ninu sunan to si wa ninu musnad hadith to si lalafia ni ti awon ni magba wole ti won de nlo ona ni kullu ghulamin rahinatun bi aqiqatihi tuzbahu anhu yawma sabi'ihi wa yuhlaqu wa yusamma anabi ni kullu ghulam gbogbo mata babi rahinatun bi aqiqatihi oun la se pipa eran fun lojo keje ta ba bi a se ni okun fa ti o fi ri igbesi aye lo ni iro ituma to daju to to fe serin leju lori gbono rahina ni gege bi al alamatu al faqih al usuli al mudaqqiq al muhaqqiq ibn uthaymeen e ma isalai so won je ko ya pe lodo awon ni mima gbono rahina ye ituma meji lo ni awon kan so yi pe ituma re ni pe gbogbo ọmọ tá a bí tí wọn bá ṣe kó máa rẹ lọjọ keje ọlọrun ọba ò ní yọǹda fún ọmọ bẹẹ kó sì pé àwọn òbí rẹ lọjọ gbé alkiyama wọn ni túmọ ọrọ hínà ni àwọn kan náà wọn ní mímọ àwọn apá kan náà wọn ní mímọ wọn fara mọ túmọ yẹn àwọn apá kejì àwọn ní ìtumọ rẹ kọ nìyẹn wọn ní túmọ rẹ ni wípé gbogbo ọmọ tá a bá bí pípa ẹran fún lọjọ keje òun ni ó jẹ okùnfà kí ọmọ yẹn kó rí ìgbésí ayé rọrùn lò gbogbo àwọn orin tọ́nà bá lékẹ́ láti kọ́ mọ́ pé yóò lò láyé yóò jẹ́ kí àwọn orin yẹn kí ọmọ wa bá a lọ́nà rọrùn tá a bá ti pẹran fún ṣùgbọ́n tá a bá pẹran fún o lè mọ́rin lò ní ìrọ̀rùn so àfáwà ibn uthaymeen wọ́n jẹ ìtumọ̀ ilé ló ń tẹ̀ wọ́n lòun ló ṣe déédéé jùlọ rahinatun bi aqiqatihi ẹni tó ń pè ní aqiqa òun náà ni kíni o ẹran tá a máa ń pa fún ọmọ láti fi ṣe súnà ọmọ òun náà ń pè ní nasika kódà àwọn onímọ̀ jẹ́ kó yọ wípé orúkọ yìí nasika yìí òun ni ànábì nífẹ̀ẹ́ sí jùlọ ju ká sọ pé àkẹ́kọ̀ lọ torí pé lọ́jọ́ kìíní àná nínú hadith eléyìí tó fẹsẹ̀ rìn lẹ dáadáa tí n bá gbàgbé alimọ́ abu dawud wọ́n gbé jáde lọ́dọ̀ wọn nínú súnà wọn wọ́n lọ bèrè lọ́wọ́ ànábì sọ̀lọ́ lọ́sọ̀lá wípé ǹjẹ́ ọlẹ́tọ̀ fún wa ká máa ṣe àkíkọ̀ ànábì sọ wípé inni la uhibbu al-uquq ànábì ni èmi ò nífẹ̀ẹ́ al-uquq al-uquq òun náà ni àìgbọ́rọ̀ sí òbí méjèèjì lẹ́nu ìta òbí méjèèjì ìṣe bàbá ṣe ìyá òun náà ń pinnu al-uquq ànábì ni mi nífẹ̀ẹ́ sí torí tí ọ̀dà ni wọ́n wá sọ wọ́n wá là wọ́n wá sàlàyé fún ànábì pé níta àgbà lérò ni pé tọ́ba bímọ fẹ́ ní kọ̀ọ̀kan wa so ká pẹ̀rẹ̀ fún lọ́jọ́ keje ní tá n bèrè nìyẹn ànábì sì mọ̀ pé tá n bèrè náà nìyẹn ṣùgbọ́n àwọn ibi ọkàn fẹ́ pè wọ́n sákèésí lórí gbólò yẹn torí pé ó jọ ara wọn so làwọn afáà fi sọ pé makruhu ni kò ń ṣe pé haram ànábì sọ pé mawulu lalahu mawuludun fa ahaba ayensika faliya fa'il ibà ní gbólò na sika ti jáde ànábì ní gbogbo ẹnikẹ́ni tọ́ba bímọ fún lọ́kùnrin fa ahaba ayensika ọ wá nífẹ̀ẹ́ kó pẹran ìbẹ̀rẹ̀ àti ìrọ̀gbọ́lù nasika nasaka yẹnsiku fa ahaba an yẹnsika faliya fa'il ọ wá nífẹ̀ẹ́ pé kó pẹran ànábì ni kò ṣe bẹ́ẹ̀ ani lhulam ṣaatani mukafi atani sọmọkùnrin lẹbi so alhamdulillah wọn lọmọkùnrin ni àwọn bí yọyà ilẹ̀ nípínlẹ̀ wọn ṣe ń bèrè ńsẹ̀ ni èyàn bímọ alọkùnrin ni anisọkùnrin ni àbóbìnrin èwo ni ọ̀yẹ́ kó bínú méjèèjì èwo ni sọma èwo mọ̀ fẹ́ lò ń bẹ́ẹ̀ wo ni èwo lè ní retí
gbogbo lo ma omo osi pe meta okunrin obirin na ni olorun meje abibi kubi o se le te yan bi nbe ti ti o da ko se le te yan bi nbe ti o da anabi wa muhammadi sallallahu alaihi wasallam omo obirin merin lo bi omo okunrin meta se mo gba se o bi ma bere to po jo mo okunrin lo yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u dhukura aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u aqima olorun ba lo subhanahu wa ta'ala ni ohun olorun ba lo hun man fi ohun man ta lo re yahabu lo je ka mo yi pe ase ko olorun ba fun yan lo ma ase bun ni ase nbo wa yahabu liman yasha'u inatha ẹni tọ́nà bá bá fún lọ́mọ obìnrin ẹ̀bùn lọ́nà bá fún ọ kìí se ń tí ọ̀dá àṣà alárúbáwá síwájú kí ìsìláàmù tó dé àwọn làwọn máa ń kórira ká bí obìnrin ìdàbù ṣẹ̀rọ ahaduhun bil unsa zọ́lá wájú ohun mọ̀síwádá wahúwá kàfí yàtàwárọ̀ minalkọ́ mímí sú ìmà bú ṣẹ̀rọ̀ bí àyàdúsùhù àyòmsíkùhù aláhùnín àmìyàdúsùhù fi tùrọ̀b aláṣà àmáyà kùmù olóòwò bá lọ́sùn hàn àtàrà sọ wípé àwọn alárúbáwá síwájú kí ìsìláàmù tó dé inú àbàjẹ́ ti ń lọ láàrin wọn o ní pé ìdàbù ṣẹ̀rọ ahaduhun bil unsa tọ́ba kí wọn bá rí ká ẹkú oríire o ẹbí máa o wọn wà bèèrè pé kí náà bí kí làwọn bí tọ́ba ti lè fún wọn ní ìró pé obìnrin ni wọn bí zọ́lá wájú ohun mùsùwàdà ojú wọn dúdú ìbànújẹ́ gba ọkàn wọn débi pé ojú wọn sì dúdú ojú wọn sokunkun látara ìbànújẹ́ ìró tán fún wọn inú ó sì máa bí wọn kódà yàtàwárọ̀ minal qawmi min su'i ma bushira bi yóò máa farapa fáwọn èèyàn kò ní fẹ́ ká mọ̀ pé òun bí ma nítorí pé ó rí sáburú nǹkan fún òun ní rò pé òun bí lọ́mọ ìrònú méjì ni wàá gbọ́kan rẹ̀ kan àyùmsíkùhù aláhùnì ṣé kí n fọmọ ilẹ̀ kan máa gbélé ayé lẹ́ni tó yẹpẹrẹ ni àmìyàdúsùhù fi tùrọ̀ àbí kí n lọ bò mọ́lẹ̀ láàyè eléyìí tó bá lékè nínú ẹ̀mí rẹ̀ ni ó mú ala sa ama ya hukumun ọlọ́run bá ní ẹtẹ́ tí kẹ́ gbọ́dọ̀ dáadáa yín mùsùlùmí ìdájọ́ táwọn lárúbáwá ń ṣe àwọn lárúbáwá aláìmọ̀kan lásìkò jahiliya tá ń ṣe lórí ọmọbìnrin yẹn ìdájọ́ burúkú ni o kò dá o ìsìláàmù lọ parẹ́ so ìdí nìyẹn tọ́lọ́run bá ní kí lábá fún yẹn lọ́mọbìnrin orin ńláńlá ni kódà tọ́lọ́run bá ní kí lábá tó wá ṣe tọ́lọ́run bá ṣe rọrùn fún yẹn téèyàn rí wọn rè téèyàn tọ́ wọn pẹ̀lú ẹ̀kọ́ ìsìláàmù tí wọ́n ṣe zina tá fi lọlé ọkọ méjì àrẹ́bí sọ̀rọ̀ aláwọ̀ sálàmù ni wọ́n jẹ́ gàgá fún yàn níbi iná lọ́jọ́ gbìyànjú kí á máa tán ní jẹ́ kí yàn wọ́n ná. So ọmọkùnrin ni àfọwọ́ yahya ni wọ́n bí wọ́n fakọyọ wọ́n fi yé pé àwọn lọ́kọ ìyàwó ọkùnrin làwọn. So nǹkan kan mo bá débẹ̀ anil hulami shatani alhamdulillah bẹ́ẹ̀ ti bímọ ọkùnrin yìí ẹran méjì lẹ́pa tágbára yín bá kà ẹran méjì anil hulami anabi ni ẹran tá pa fọmọkùnrin shatani ẹran méjì ni agbo méjì ni orúkọ méjì ni agùntàn méjì ni ewúrẹ́ abo ewúrẹ́ méjì ni tó ń pè ní shatu nìyẹn wà á ní ìjàríà ti ṣàtò tó bá yẹ pé ọmọbìnrin lẹbi ẹyọkan pé nínú àlẹpà ìbéèrè wa ni pé agbára tèmi ọwọ akẹran méjì ẹyọkan pé nínú agbára tèmi ká a sọ wípé ẹyà lè pa náà eléyìí tó fẹsẹ̀ rinlẹ̀ jù nínú ọ̀rọ̀ àwọn àǹfààní àwọn kan léyìn ò lè pa bẹ̀tẹ̀ àwọn kan léyìn lè pa wọ́n nítorí pé anabi sọ̀rọ̀ aláwọ̀ sọ̀rọ̀ ìgbà tán bí hasan ń tọ́ pa kapshan ọ̀pá àgbò kan ìgbà tán tó bí hussein náà ọ̀pá àgbò kan fún hussein náà wọ́n ṣe méjì ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n ìjọ̀jọ̀ pé láwùjọ ti wá lónìí bí ọba ti bí méjì hasan àti hussein ti wá lọ ọ̀tún wá sí káàní wọ́n ti gbórúkọ wá látọ̀run bí yorùbá náà ni táyé káyìn. So anabi sallallahu alayhi wa sallam haqqo anil hasan kafshan wa anil hussein kafsha anabi pa àgbò kan nígbà tán bí hasan ó dẹ̀ pa àgbò kan nígbà tán bí hussein náà so ẹ lè pẹ́ ọkàn náà ṣùgbọ́n tó dáa jù ó ní pé tọ́nà bá ní ká gbára wà kí yàn pa méjì tí yàn bá wà pa méjì yẹn mo ká fi àtàlẹ̀ wọ́n ó ga tóra wọn wọ́n ó tóbi tóra wọn àwọ̀ wọn ó jọra wọn ọjọ́ orí wọn ó ṣe kìnnìyàn sùnmọ́ra wọn ìtumọ̀ mo ká fi àtàlẹ̀ nìyẹn.
so o leko te ba tun fe peran e ba fe pe e fe peran ikoma fun oma e fe le ore ran a imala to fi ran sheikh Allah akbar wallahi imalu la dini ogbu gbe elmi kan se be ka se peran ran ni ah era kun kilo le to ba hun ngba ti mo si bo si bi ti won ti ta mo si ran ah ero a to fi mara so imo tun to wa sona iru ran wo la pa iru ran wo la ra mi ba yin si so ibi ta ti lo o na ni pe ibi oruko yen alaqiqa oruko fun eran ta npa fun oma ni o na npe ni anasika o lo si daju lo so iba yin si a wa pa anabi ni kullu ghulami rahinatun bi aqiqatihi tuzbahu anhu yawma sabihi anabi ni ojo keje ojo to won ba pe ojo meje laye to ba di ojo keje ta bima ila mo npera e dakun ewo bo se han gbagada gbagada ninu hadith to nti be lodo wa le yoba ojo wi la mo se kuma ojo kejo erida kuseri kuseri aki si lele bayi awa muslimi ani akole ade nibi ta ndari pada si ta ti mu esin wa inu alquran inu hadith annabi sallallahu alaihi wasallam taba tun wa gbo yi ko ni je pelu fe nu wa pelu agbo yi awon salaful umma be ti ko ana mi sheikh ojo keje la mo npa eran ta mo se kuma ojo keje yen na la fari foma ojo keje yen to ba wu wa ohun na la gburu ko jade eri ki mo ni to ba wu wa nbe nitori wipe eri wa wipe a le ti gboruko omo jade ka ti so omo loruko siwaju ku to dojo keje ko da lo alquran ojo ti won bi iya wa maryam ojo na ni iya re imra'atu imran ojo na lo so loruko wa inni samaituha maryam quran je ko ya pa le so omo loruko jojo ta bi ege bi won ti so iya wa maryam loruko lojo ti won bi anabi yahya siwaju ki won to bi ni won ti moruko wa tati basharo babare zakaria wipe olorun bo fun olorun ma o omokunrin si ni oruko re o ma je yahya sheikh ba mi kadile olorun ba le ki so wipe siwaju amu adaru yen tori bi ti eri tojo oye abi so bi ana se je niyan anabi sallallahu alaihi wasallam tori pe ale wo pe ah elomi le so mo ke wuda da usul fiqi yemi sha'u man qabla nani ani farabale sha'u man qabla na ne kako inu sharia ti wa na eri wa e ba ta bi ma fu anabi sallallahu alaihi wasallam fu ara re laaro ojo keji la nabi wan ki awon eyan wan nabi wan fun won ni rodunu pe wulida liya layla ghulamun fasammaituhu bismi abi anabi ni lale majuma uni won ma bi ma fun mi anabi wan fun awon sahaba re ni rodunu a je si pe beyan ba bi ma awon to ba je eyan ya eko ni pe ka ki won ba ri ka pe a ku orire o olodun yo ndo mo fun mi o nkan kan ka fura wa ni rodunu good news e ma nje kemi yan bale e ma nje ki opolo yan ko se kini ko setu ke se gbo ara la sa ma gbo iro banu je pe epo tun ti won o oko wa ga soke pe olohun bu lati wa saye bayi won le epo tun ti won eh won tun ti gbe awon eyan mejo ni oju ah wo olohun se mi na ma ngun na ni dikuru awon yo kan se ha yo ba fi di jale bi o ba gba be lo o le ma balance ma ti o fi ku yo ma no si stroke ni olohun ma ẹ jẹ́ máa gbọ́ròyìn tó dáa náà nínú ìwé ìròyìn náà ẹ máa sọ àwọn èèyàn tó bímọ fún wa kí sáwọn nàìjíríà nìkan láwọn máa gbọ́nu kókó ìwé ìròyìn ẹ sì máa gbọ́ àwọn tó bímọ náà wákà náà ṣẹ̀rí máa balẹ̀ ká lè mọ̀ pé ọlọ́run sọrí fáwọn náà nàìjíríà yìí náà sọlọ́run ò ní pààyàn lórí kọ́ máa fi run àyà ha so arábìnrin ń fáwọn sàhábà nírò arábìnrin wọn ti bímọ fún mi mo yìí ti sọ lórúkọ kódà orúkọ bàbá ńlá bàbá mi ibrahim ni mo sọ alẹ́bí sọmọ lórúkọ lọ́jọ́ tí wọ́n bí bí ṣe ń fáwọn sọ̀hábà ní rodùnú bẹ́ẹ̀ ló sì ń fi orúkọ tẹ̀lé
eyun nje ko ye wipe ko sasiko kankan ri toruko ha lasiko anabi oruko wo si hu samaynaha oruko mati ha e wa sawo oruko ma ha oruko ye ko le ba ku la ha ma jibiti ni a n paro jeun ni awon afa ta ro pe won beru olohun ti a ro wipe won je nton ma won wa di oporo ti gbugbu ana mo oruko mo kankan ha iro le n pa afa tori nte je na ni awon so pa won yo beru olohun se mo pa yi ado awon afa gan la beru olohun ti bere olohun ko sanu wa oruko mo kankan osi ni hu yo lo fluently ni anabi so ojo ti won bi abdullah fun afa wa Talha abi abu hudhaifa ara ko pa kisi won ni awon obirin pe ki abawa re orin ohun yen le ohun yen jake olohun se dada fun wa to bi omo fun hudhaifa ti yawo re bi mo fun to wa gbi omo yen wa soda nabi sallallahu alaihi wasallam tori pe olohun ba se omo yen ni olohun ni ko omo yen waye lo nara o wa gbo omo yen wa fun nabi sallallahu alaihi wasallam ojo yen na la nabi so luruko nabi so ni abdullah so ale so mo loruko lojo to ba bi so ka ma je ki ya wa lenu ta ba ri lawujo eyin ni sunna ti tin sa ti mo yato na ni eh ojo keje la wa ma la ma so mo gbo ruko mo jade koda yo to ha gan ti si yo ha be ti bi ma na le tin so fun wa eyin sa mo ti lawon kan di ni ro le aye ewo asilu oro ba se ni asilu ogun ta ni drug abuse ani delil habith na delil abuse asilu eri ibi ta nabi awon ta nabi nso ko ni awon ile ta nso yen lawon ta nabi nso wi pe arabi ni arabi nso ni pa wal ghuraba awon ti o je ajoji arabi ni bada al-islam ghariban bada al-islam ghariban arabi ni islam nigba to bere ni gboro makka ajoji lo je ninu ilu pe iru esin ajoji wo lele won gbo ru eri wa sayaudu ghariban kama bada to ba pada ya islam o pada si ajoji bo ti bere fatuba lil ghuraba arabi ni orire koma je titi awon eni ajoji nigba ti islam ba dajoji yen awon ta ba gba islam yen mo to mo a je ni ajoji latara ijajoji islam lawujo olorun je ki orire koma je ti won awon yen niyan alladhina yuslihuna idha fasada an-nasu awon awon ti o ma sa tun se nigba ta awon yen ba baje so ya bi na'am me nti treat topic ti baba omo fe kin treat ga o Olorun ba ko sanu wa oton ni oro ngba mi oro ama ya e kan wo pe ke wole ngba mi e ba si wole ni ati jade o ba si so fe ona si to wa ma je e pada jade lai pe mo ka fe wole ni wo wele ti mo nse mo ka fe wole si bi oro ni o Naam so wa ona si ti wa nje bayi ma para laipe mo ka fe se sharh hadith yanani antum fajizakum la shaykhana antum fajizakum la khaira arabi ni tuzbahu anhu yawma sabi'ihi aqiqo yen a pa a peran yen fun oma lojo keje wa yuhlaqu ade fauri foma akramakum allah si gbogbo ma la ma fari fun mahallu khilaf la ri awafa awafa ya pa won ni so awon kan lokunrin ni kan la fari fun won lobirin ka ma fari fun won ni afi to ba di karangida awon kan ni atokunrin atobirin na ni won ni eja yen wo gbolohun gulam tanabi lo yi okunrin ni kan ni ma ba wi ko bobirin wi ah won lobirin na ko sibe awafa ni jo gbe yen wo laarin ara won wọ́n fa wọ́n fi ìmọ̀ ara wọn ṣùgbọ́n gbà tí ọlọ́run ní káwa náà yẹ̀ wò a rí pé ọ̀rọ̀ àwọn tán sọ wípé a ní bùkátà sí ká fárí fọ́mọbìnrin
ọkùnrin nìkan ni ká fárí fún ló sì jọra ká fárí fún ọ̀rọ̀ wọn tẹ̀sùn jùlọ ẹnì kan wá bèrè pé àwọn sì ní rọmọ wọn sì ní rọmọ kókó ẹgbẹ ni a níbo lè rí ìyẹn wà tó bá jẹ́ gbin ni àníjọ́rọ̀jọ́ keje a kì ń lọ ẹgbẹ lára àwọn kankan bẹnu ṣẹ̀rí àtọ́ pé ẹ ṣe mò bá dárọ̀ ẹ tètè lọ síbi ìzálà rẹ ẹgbin pẹ́ lára àwa fi ilẹ̀ lọ́jọ́ keje ẹgbin báwo kí lọ sọ irun ọmọ dẹ̀gbin ẹwọn nítorí pé ibi tó ti jáde ajẹ́pọ̀ dídí ara ọmọ gan ni ẹgbin náà lọ yẹ kọ́ mi yẹn náà jẹ́nu sẹ́run nìkan ló wá jáde ńbẹ̀ ni kì í ṣe irun nìkan ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ lẹ́sẹ̀ lẹ kò tiẹ̀ wọnú mímọ̀ rárá òun ọ̀rá yìí nínú mímọ̀ pé ẹran ọmọ ẹ̀gbin ni kò tiẹ̀ sínú kan táwọn gọ́ọ̀sì kò wọlé sínú mímọ̀ kìtàbù ọ̀rá sì ni kìtàbù agbárí nìyẹn bí ẹ náà ṣe jẹ́ ẹni ṣókí wáyù sàmà adẹ̀ fún lórúkọ náà gbogbo yẹn ló ti wáyé àbí bàbá ọmọ ẹ ti pẹran àbí báyà àwọn ẹ̀gẹ́jẹ̀ ti ń jẹ ara gan àbí ẹ̀jẹ̀ wọn fáwọn yẹn lẹ́ran jẹ ni wọ́n ti ń jẹ alhamdulilayi ọlọ́run fún alùbáríkà sí wọ́n ti pẹran wọ́n ti fárí àbí alhamdulilayi ẹ ti sọ ọmọ lórúkọ àbí wọ́n ní abdulrahman abu qatada ẹni bó ti yàn kọ́ ha ọlọ́run ní jẹ́ kí ọkọ ọmọ yín ha o gbogbo àwọn ọmọ tí mo bí pátá kò sí kankan nínú wọn tó kọ wọn ha adúpẹ́ fọlọ́run ọba àti ilé tí ó tún padà bí náà ọlọ́run ní jẹ́ kí kankan ha ń bẹ̀ o ọlọ́run sì ní jẹ́ kí n ládẹ́wọ̀ àwọn tí ó sọ fún mi pé kọ ọmọ mi ha títẹ̀sẹ̀ máa fowó bẹ́ẹ̀lì ẹ̀kọ́ tó jáde gbàtẹ́mi ó pè sí wọn lẹ́nu kọ̀ ha àtọ̀dọ̀ tí wọn ní ó ti wá ha sí ti àwọn èèyàn ọlọ́run méje ń bá wọn tó pọ̀ so ọlọ́run ò jẹ́ korúkọ ọmọ yín ha kò ní ha láíláí orúkọ tí ń gò ní ha tìyàwó ń gò ní ha gbogbo àwọn ọmọ tí wọn padà máa bí náà kò sí kankan nínú wọn tọ́lọ́ wọn fàdé wo korúkọ ọmọ ha tí ó fi kan nínú wọn yóò máa yọ náà ni abdulrahman allah akbar ẹlẹ́kọ̀ọ́ ni bàbá ọmọ anabi ni ahabul asma ilallahi abdullahi wa abdulrahman anabi ni nínú gbogbo orúkọ tí àwọn èèyàn máa ń jẹ eléyìí tọ́lọ́ wọn bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú gbogbo orúkọ yányá méjì náà ni abdullah àti abdulrahman méjèèjì náà lọ́wọ́ bàrí kíláà ló nífẹ̀ẹ́ jùlọ gbogbo kan tó kù wọ́n ń tẹ̀lé ni so ibẹ̀ ni bàbá ọmọ ti ní wọ́n ti mú wọ́n ní abdulrahman abu qatada naam kò níyà dáadáa ni èèyàn ńlá ní jẹ́ bẹ́ẹ̀ nínú ta islam àwọn èèyàn tí wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná èèyàn ńlá ni wọ́n èèyàn dáadáa ni wọ́n àfojúsùn yín tẹ́ fi sọ ní abu qatada ọlọ́run ọba àdúkẹ́lẹ́ òjì kórí bẹ́ẹ̀ yóò tún jẹ́ kó dáa jù bẹ́ẹ̀ lọ torí pé kí n tó kú mẹ́ẹ̀yẹ já kán mọ́ sí kìíní kan ó tọ́ ni pọ́kọ́ máa ń ru ọmọ o nítorí ẹ̀ ọlọ́run ọba lọ́sùn fàdọ̀ tààdà tànẹ́bì wọ́n fẹ́ kí á ṣẹ̀ṣà orúkọ tó dáa fọ́mọ wa so ká ṣẹ̀ṣà orúkọ tó dáa fọ́mọ wa abdulrahman ìtumọ̀ rẹ̀ ní ẹrú ọlọ́run ọba ọba oníbùkẹ́ ọba tí ìkẹ́ rẹ̀ tó gbáàyè tó fẹ́ arrahman ayi dhurrahmatil wasi'ati shamila ọlọ́run ọba ọba tí ìkẹ́ rẹ̀ tó fẹ́ tó kún kẹ́kẹ́ tó gbáàyè nítorí pé ṣẹ́rí alifa ti nùnù tó parí ẹ̀yẹn iṣẹ́ imtilaa ló ṣe iṣẹ́ kí nǹkan kún òṣùwọ̀n tó bá ti wá lórí òṣùwọ̀n fa'lan nínú àwọn ìtumọ̀ tó máa ń gbé jáde òní àlè imtilaa kí nǹkan kún ìtumọ̀ imtilaa ló gbé jáde níbi ìgbà míì ó lè wá tí ó gbé ìtumọ̀ khuluu kí nǹkan pa sófo kí nǹkan kó gbófo so ibi tá a bá ti wá ń túmọ̀ imtilaa kò lè túmọ̀ khuluu ń bẹ̀ ibi tí bá ti ti ń túmọ̀ khuluu kò ní túmọ̀ imtilaa ń bẹ̀ níbi bíi imtilaa ló ń túmọ̀ kò túmọ̀ khuluu torí pé tẹ bá túmọ̀ rẹ̀ sí khuluu yọ jáde kúrò ní islam ìtumọ̀ yìí ni pé ọlọ́run ọba tẹ bá túmọ̀ rẹ̀ sí khuluu mọ̀kànfẹ́ tu ni kò kì í sọ̀rọ̀ tó dùn lẹ́nu ọlọ́run mọ́ láwùlà anna hakil kufr lè sa káfí rọ̀ máa hakẹ́ tu tí kìí bá ṣe pẹ́ni tí ń rìpọ́ọ̀tì kúfúrú fún yìí ṣe káfí rí ni wàhálà èèyàn bá ti mọ́ lè sọ ìtumọ̀ tẹ bá túmọ̀ rẹ̀ sí khuluu ọ̀rẹ́ ni wípé ọlọ́run ọba ọba tí kò sí kankan pẹ̀lú ẹ̀ ọba tí ò ní kẹ́ tí ò láàánú ọba tó pa sófo pẹ̀lú sí kẹ́ sàn pé ìyẹn ṣe kìí fèrí sọlọ́run èèyàn ń fa àbùkù kan lọ́ọ̀ nìyẹn sì ló fi jẹ́ sí pé wùjú bá lọ́ra èèyàn ìntìláwù ló gbọ́dọ̀ túmọ̀ sí túmọ̀ ni pé ọba tó kún kẹ́kẹ́ fún ìkẹ́ ọba tí kẹ́ rẹ̀ pọ̀ tó gbáàyè naam ẹ jẹ́ wá kílósì chapter yẹn bẹ́ẹ̀ kí wọ́n padà sí naam
ẹni sọ àwọn kéde tí ẹ̀ ń gbé wá báyìí. Náà wọ́n ní àwa tí a páàkì mẹ́tò síta, wọ́n ní kádàkùn kí a wá tún àwọn mẹ́tò yẹn páàkì dáadáa kí ó lè fi ayọ̀ nálẹ̀ dáadáa. Sọ àwa tí a bá gbé mẹ́tò wa, kádàkùn jẹ́ kí a ṣàkíyèsí ká lọ tún àwọn mẹ́tò yẹn páàkì dáadáa. Sọ ká má fi ara ní àwọn tí yóò máa lu ọ̀dà. Sọ ká jẹ́ kí wọ́n ráyè kọjá. So ẹni mí náà tí ó bá fẹ́ jáde, so kí á fún láyè kí ó jáde. Kọ́mọ̀ jẹ́ pé yóò ṣe máa wá káàkiri kò ní rí wa. So tí ó máa fa ìnira, ọlọ́run fẹ́ ká fara ní ara wa, ọlọ́run ní fara ní wa o. Náà etí a máa gbé yẹ̀wò, mo ti padà pátápátá báyìí. Òun náà ni aya tí yóò wà nínú Súrọ́tul Aarọ́f, aya 189 nínú Súrọ́tul Aarọ́f, ó sọ̀rọ̀ nípa ọmọ bíbí. Kódà ó gbé láti pinlẹ̀ wa àwọn ọmọ ènìyàn ló ti gbé. Ó wá kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tó pọ̀. Aya tí ó wà nínú Súrọ́tul Aarọ́f, aya 189. Òun ni a gbé yẹ̀wò pẹ̀lú àwọn àfikún mi tí a tún padà máa fi kún. Afẹ́kú jẹ́ sí pé ṣẹ́rí tá a bá ti ń pàdé nínú àwọn ìjòkó báyìí ká máa ṣera wa láǹfààní. Bó ṣe nǹkan kan sí kejì káwa náà máa dìmú ká máa lékún. Ordinarily tá a bá pe wá sí, ó láwọn kálíbà àwọn èèyàn tí a rí ń bẹ̀. Nítorí ẹ̀ avenue tí ó sábà máa ń kó gbogbo wa jọ papọ̀, àyè sábà fẹ́ discriminate nínú avenue báyìí. Tá a ti máa tún rí mẹ́sẹ̀gì pass oníkájọ wa báyìí. Rẹ́bà ní sìn, so a lè jọ gbé àwọn nǹkan kan yẹ̀wò láàrin ara wa. So tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn ẹni wá sí àwọn àlùsùn náà nìjáde, àwọn àlùsùn náà ni wọ́n ń pè wọ́n bá wa wí. So yóò wúlò fáwọn tí wọ́n bá ń wúlò fún bẹ̀yẹn. Ṣùgbọ́n wúlò eléyìí báyọ̀ pàápàá gbogbo àná lọ́kàn ẹbí ni nǹkan ẹbí ni kankan. So a jókòó a dẹ̀ gbọ́rọ̀ lọ́wọ́ bá. Ó yí ṣàǹfààní gan. Torí pé ọlọ́run ọba nìkan sọ fún ànábì pé fàdákìr ìnàfàtì dìkìrọ̀. Ọlọ́bàdé ànábì fàdákì máa ṣe wá sí ìnàfàtì dìkìrọ̀ nígbà tí wá sí ó bá ṣàǹfààní. Nínú àwọn ìgbà àtàsìkò àtàyè tí wá sí ó ti ṣàǹfààní lájòkó yìí. Àṣì ọlọ́run ọba sànábì ni. Wàkọ́lá tààlà fàdákì ìnàmà àǹtà mùdákì. Ànábì máa ṣe wá sí torí wípé into jẹ́ gẹ̀gẹ̀ náà tá a sì torí ẹ̀gbẹ́ òdìdí olùṣewáàsí fúnni náà lọ jẹ́ ìnàmà àǹtà mùdákìr. So ṣéèkì tó fi kankan fàdákìr fa ìnà dìkìrọ̀ táwọn fáwọn mìíràn ọlọ́run jẹ́ kó dà fún yín ṣéèkì. Fàdákìr ọlọ́bàá rẹ̀ ànábì máa ṣe wá sí fa ìnà dìkìrọ̀ torí pé dájúdájú wá sí táwọn fáwọn mìíràn yóò máa ṣàwọn olùgbàgbọ́ òdodo láǹfààní. Gbogbo ẹnikẹ́ni tí máa ń ráǹfààní nínú wá sí kọ́mọ̀ wípé àpẹẹrẹ pé òun wà nínú àwọn olùgbàgbọ́ òdodo ni. Téèyàn bá ń gbọ́ wá sí tí ò máa ń fààní kankan jáde mbẹ́ ọkàn rẹ̀ sá lè kokoko náà ni. Ọlọ́run tó ń sọ̀rọ̀ tiwọn náà. Ọlọ́run bá ní sàyà dàkàrù mẹ́yà ṣá wàyàtà jànàbù aláṣkọ̀. Nínú àwọn àyà tí mo kọ́ kílẹ̀ kan. Sàyádà kíárù máa ń yàṣà tó bá ṣe wá sí gbogbo àwọn tó bá jẹ́ olùbẹ̀rẹ̀ ọlọ́run bá wọ́n ràn ti ọlọ́run wọ́n ṣàǹfààní ń bẹ̀. Wáyàtà jànàbù aláṣkọ̀. Ọlọ́run bá wá ní àwọn tí máa ń jìnà sí wá sí wọ́n làwọn fẹ́ gbọ́ ìgbà míì gan wọ́n lè wà ń kalẹ̀ wọ́n sì gbẹ́mi wọn kú mẹ́. Aláṣkọ̀ lọ́lọ́run pè wọ́n àwọn tí orí burúkú wọn jẹ́ grade 1 tí a lè dà ní kí ẹ ṣe tó kún bọ̀. Ọlọ́run bá kí ọmọ jẹ́ kí a sórí burúkú o. Àwọn tí wọ́n ya olórí burúkú jùlọ mo bá lárọ̀ àwọn ni máa ń jìnà sí wá sí. Ọlọ́run máa ń ṣe wá lẹ́ni tí ó máa jìnà sí wá sí. Àpẹẹrẹ aburú ni. Àpẹẹrẹ aburú ni. Gbogbo bí tọ́ bá ti ń ṣe wá sí tó jẹ́ wá sí òdodo tí ẹ ṣe pé ìsọkúsọ ni wọ́n ń sọ o. Tọ́ bá ti ń sọ̀sọkúsọ ọlọ́run ni a máa jù ú síbẹ̀ yẹn o. Ká má kó bára wa o. Àsálámọ́tò láyé àdílù àṣẹ ìwò. Kò sí ń tọ́ dàbí àlàáfíà o. Kò sí ń tọ́ dàbí àlàáfíà o. Kí ẹ má kó bára rẹ̀. Kí ẹ má wà damaged. So ọlọ́run bá kó sànú yà. So Súrọ́tul Aarọ́f, aya 189.
oni amagbeyewo ta ma fi sara wa lanfani pelu gbo Olorun ba ni won ba asiko perete oropo lori kuli ruhu min amri rabbi asi Olorun ba ni so ka so pe enikan le pa yan laye ohun la wa je tele kun bi aje sara to fi dabi eni pe ha ki wa na won ti wa laya ju e o ma ye sora ile yo aye le awon gba pe aye kan le ba awon si gba pe le kan yo kan bi yan ba da mi si wa yake wa ya la wa wa nlu ni ani wa awon ba ma nja wa ya fa emi nu kun emi iro pata pata gba la yo ta tin wi na enu opa wa du ni ko si ni pa wa to renu ko da wa o ki opa wa olorun do da wa o ni opa wa basiko basito hmm ما كان لنفس ان تموت الا باذن الله كتابا مؤجلا امي كولي بوا في pelu yonda olorun ba pelu ase olorun ba akole ni ti ati fasiko si ati ko igba to waye igba to jare laye anabi sallallahu alaihi wasallam so pe lan tamuta nafsun hatta tastakmila rizqaha emi kan oni jade laye koni ku afigba to ba to lo gbogbo ariziki to olorun ba ko fun pipin yan to ba seku koro kan yo lo ko to jare laye yo gba omodo pe dede omi ge omi ikikan omi to lo le yin mu laye yin mu ta won de mi re le gbodo yoro ni won le de mi yan kan le gbodo isu ti o gbo na npe le gbodo itumo ire yo ba je pe ta ba ni won de mi re gbodo yen ni pe won wa su re laye gbo won pa lojo aipe ya ah won se pada wa won se pada wa won se pada wa don mi eni omo yi le gbodo yoro ni ko muslimi igba ba e irori awon elebo ni agboro gba be gbogbo awon se tolorun ba ti lohun lohun se ewo ni ka fi orin le fe ni kankan so agboro mo si olorun ba ka mo pelu awon eri olorun lohun lohun se bayi olorun lohun lohun se bayi ka si gba pelu ni ka lo le se ninu e olorun ba ni ka wa nso nbi olorun ba lo subhanahu wa ta'ala o nsa la ifo wa oni huwa alladhi ohun olorun ba allah lo ba to je si wipe khalaqakum ohun lo da gbogbo yin al khalq min af'ali llahi ta'ala dida ninu awon se olorun ba ni ninu awon se olorun agun mele man ki ron zuhur after wale man ki to ba je ta si ko alo ki ron ta ba ki ron da ba je pa ba je pari a pada wa se o da be abi o da be naam huwa alladhi khalaqakum olorun ba ni inu si olorun ba te fi da olorun ba ma tori pe ta ba fe mo olorun ba a mo mo pelu awon ise re atawon ami re ni a le mo olorun ba soju olorun ba o seri soju n ta fi wa mo pe olorun ba nbe o si tobi o si lagbara awon ise to olorun ba nse ni lafi ma tori ise to tobi ni olorun ba ni huwa alladhi ohun olorun ba allah lo ba to je si wipe khalaqakum oda yin ohun lo da gbogbo yin min nafsin wahidati min nafsin wahida olorun ba ye wa da yin lati bi emi kan soso ta olorun ri fe si nbe yen gbogbo alama adabi adam te si uchi ni rara ni emi kan yen adabi adam alayhi salatu wassalam la tara re olorun ti da gbogbo wa lati be ni gbogbo wa ti jade na fi mo npe ni abul bashar baba gbogbo iya koda iyawo re hawa latara anabi adam lo lowo balika ti da o ti da iyawo re olorun ba so nbi na o olorun ba ni min nafsin wahida olorun ba da ye lati bi emi kan soso wa ja'ala minha zawjaha ay wa khalaqa minha ja'ala bi ma'na khalaqa ja'ala man tuma khalaqa dada o po lo alquran dada وجعل منها زوجها اي وخلق منها زوجها لا ترى امي امي كان نبي ادم لولا با تي دايا وري حواء حواء لا ترى نبي ادم لولا با تي دا ليسكن اليها الله وا سو ريزن توري لام تو ان بي لام تعليل لا مون بي ريزن الا تولو با لي كلا في داي ياو فان نبي ادم liyeskuna ileha kada bi adama le ma pada sodo re lati farabale pelu pe kini li qadai hajatihi wala dhatihi
ko le ba lo ma se kini ko le ba lo ma biya bukata toko mo biya lara yawo lara iyawo re nigba ti o ba fe biya re ki o le ba ma wa tranquility ko le ma ni tranquility ifokabale oro po n bi ga aba yahya baba lo ma tuni abu abdurrahman wallahi awon to fun yin yawo mo se bebenu gbe si aye yin Chema Che em ma pataki ana e pataki wo sunna pataki ka ka mo pataki ana o awon ni je ke ma gbigbesi aye apan awon ni won je ki ijomo okunrin ma se yin ke ma fi aje ara yin tori pe egbon nkan ye yin pa egboro sisi di haram eni to fun yan lo didi oma wallahi o se pupo nu igbesi aye yan o mama so fa mo dasi ko iseri amrasi kokan baya ti won si to kere sa wa lojo ori ta ba nse won won ma e ma farabale olo je yin na bi ma to dagba to to le oko lo e ma pe ko easy be yin se se ro ko easy ni sin yen be se ni ko ke ki wa lo le be he ma wi pe omo eyan bi edo eyan ni bi eya ara kan lara eyan ni adamo me ni yen ni a fi eni tolo ba le ke la ba yu adamo yen ku lara olo mo yo ku lara ni kokan wa ko de ara ko wulo juro yen be lo be yan ba gba omo eran ko eran bi se ma sare tele ijo mo pa ro ha ti o ma sunkun tele yin be ba gbon ba di egan yo fo mo yin pe ke ju omo mu le abi amanu so mo fun yin ni yawo li teskuna ilaiha afa yahya eyin ni mo daju ko bayi eh ke li ba ma se kini ke li ba ma fokan bale ke li ba ma fara bale ti be ba yin sin ke le ba mo tura lara yawo yin ke le ba mo tura lona halal tolorun ba le ke la gbe kale fun wa olorun ba ko se awon yawo wa latura fun wa ko se awon yawo wa ni ifokan bale fun wa ko se won le ni ta mo dari pada lo ba nle ti okan wo mo bale ta ro mo tu wa mo se won ni pasan ya fun wa obirin daada ifokan bale lo ma nje foko gbogbo ile ti ba n daru kẹsipe isu ti wọle yẹn o ti gbe obinrin wa o ti gbọ ọkọrin wa ọlọrun ṣe àbáa tole náà o kò sóore ń bi kéèyàn máa lọlé kí àyàyẹ wa ga ibi tó yẹn kéèyàn fọkàn balẹ̀ sí aago méjì ló sì wà ń ta àwọn ọ̀rẹ́ ní ìjọba wọlé àjá ṣeré díẹ̀ sí àjá kan já ṣeré díẹ̀ sí ọlá pé kò ní tọ́fẹ̀ kò ń wọ́n ti mọ̀ pé tó ń bá délé nǹkan ò ní easy so yóò wá fẹ́ kọjá sí pé àsìkò tó ń wo tiẹ̀ ló lé bọ́mọ̀ wa tiẹ̀ ló lé lọ́sàn náà yóò kéré gà ọlọ́run má dààmú wa o ọlọ́run má fòrò wa obìnrin gbọ́dọ̀ jẹ́ ìfọ̀kànbalẹ̀ fọkọ rẹ̀ ọ gbọ́dọ̀ jẹ́ ìtura fọkọ rẹ̀ kódà hadith anabi fi yé wa wípé gbogbo obìnrin tí bá ń han ọkọ rẹ̀ lé mà tí ń fòrò ọkọ rẹ̀ àwọn ìyàwó ọkọ rẹ̀ nínú àgbàlìjẹ́nà tó wà láníyàwó ló ń gbàlìjẹ́nà tọ́lọ̀ bá sì wà lọ́mà jẹ́ náà dákun sí wa bẹ́ẹ̀ o wọ́n mọ̀ wá gbé tayé sí pé pé kò fẹ́ dá fún ọ ni àbí kò ní yí ọ ni ọ hàn lè mọ̀ fún wa ni ọ bá tiẹ̀ jẹ́ kó tó dọ́dọ̀ tiwa ni wàlọ́ọ̀ hadithun sahih sọjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ liyaskuna ilaiha ọlọ́run bá ní nítorí kó lè bá a máa túra sọ́dọ̀ ìyàwó rẹ̀ nínú àwọn reasons tá a fi dá ìyàwó fún ni ẹ torí pé ọlọ́run ọba tó dá wa lọ́kùnrin lóbìnrin ọmọ tó dá mọ́ wa lára ó sì máa ń ta ní bùkátà sí ìjẹ́ àmọ̀ wípé tí ìtẹ̀yẹ̀ fi ń túra yẹn tó bá béèrè tẹ́ ẹ̀ bá rí ọ̀nà halal wàlá ìdààmú báyà ìdààmú àmọ́ báyà débi pé wọ́n á máa ṣe sọ́jírì fáwọn ẹlòmíì tó bá pọ̀ jù wọ́n á máa ṣe sọ́jírì fẹ́ lòmíì tó bá wá sáláwọ̀ kan tó bá ṣẹlẹ̀ kejì wọ́n á advice ẹ̀ kan tó ṣẹlẹ̀ kejì tó bá fi lè délẹ̀ kẹta tó bá fi lè ṣe sọ́jírì lè má sọ sí lólè kú o solution kò sí nkankan lọ́fẹ́yàwó ni o ẹ máa ń ṣẹlẹ̀ sọkùnrin ẹ máa ń ṣẹlẹ̀ sóbìnrin ọlọ́run bá kó má dá wa o ọlọ́run bá fi solution rẹ̀ síbi kan lọ́fẹ́yàwó allahu akbar falamba tago ṣáha ọlọ́run bá ní nígbà tí ọ wá ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ẹ wo ṣùlùbọ̀ alukur'an quran fẹ́ sọ fún wa nípa ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin ọ wá lo gbólóhùn tó bá ẹ̀kọ́ mu jùlọ
ancora anko science na lo wa ni ka ma so so kuso sa nke ko lo wa ni ka ma so awon idi o ma sa te bara we lu mi bai ta ba nso intin sele la na won to kun o kora to be ni o le de buruku ta ma nso ni yoruba te won ka iwo leko ni gbogbo en to ba so ro ran je ni o ke eleyi o ko seko dara re eyan kan ra dara dalile o leko islam ni bi oro si so quran lo fe so ajo se po ko laya tin domai oni olorun ni falamma tagashaha nigba to wa bu male se pe akalu edenu so ingba ti o wa se kini ingba to wa bu male hamalat hamlan khafifa inti won se yen lo ba doyun iyawo yi ba loyun sugbon oyun to ni lojo yen hamlan khafifa oyun to fuye ni tori pe obirin go ni mo pe oyun ti du onigba yen omi lasan na lo si wa lara re o fuye gan hamlan khafifa latara ibalopo ti o lalbarika to no balika fa lbarika si eja eja rapaki si ara wa ala yukrimukum shekhana awa obi baba abdurrahman lojo kini ana awon na se marriage won se marriage marriage won nigba yen o produce baba abdurrahman abi o produce awon mi na olorun yo olorun bo mojuto gbogbo awon patapata olorun ni je ki nkan kan se nkan kan no wa awon ta ba ti pada sodo olorun ba nu ebi nkan kan olorun ma se ba forije won marriage yen produce baba abdurrahman falamma tagashaha hamalat hamlan khafifa afa yahya baba abdurrahman awana wandagba wandagba bata wana debi kan awana shinti baba ti mama se lojo kini ala oya bi marriage ti won yen na produce oni abdurrahman ti an se loni abroman ta wa nse loni una olorun je ko una dagba ko una se marriage ki parish je na se produce e tan pe la albarika ni seri awon awon eyan kan tan pe awon lafa won ti robo awon eyan gan won ti seri won ti won ti won ti won ti won ti se kini won ti fun la kai wa fun pepe gan debi pe a ti wa narrow minded won ti je ko yi wa wipe dede tan ba ibi tan ba fe ka runu si ni ka ma runu si o tan ba la albarika ni se bayi ah awa ti gba pe oda won afa lati rawo a ti sawo re iru awon ajoko bayi se lele yi tan gbe bayi o mi lo wa nbe o ke se eje mu la de o pe yari enu mo si do ebi na de gba fohun na o tori se se ni joko ko wa bayi o la won gba kan ti o wa nbi obi eleyi to bi ma wa nbe wa eleyi ti owo ma wa nbe wa ta ba ka iye owo yen ti o ba pe won a bere fun bi eni polo so wa yu kale iye to gboro wa nu gbawon ati obi ta gboro gba ewo ni re direde ewo ni re direde gbogbo nti esesin wa desin ma won yan lowo ta ba wa se bayi awon yan mi wa pe ah hey a ma lo ku mo kan e da kun se ko mo na si leleyi ko da won gbo wal barika won gbo ko mo mo go o ko mo ha wọn gbó kọmọ wá láti ìlú òyìnbó tí plane ó gbé wá gbogbo àwọn ntí ò nítumọ kò sí wàláì kò sínú ẹsìn wa àdínú yusrun ẹsìn ẹsìn islam ẹsìn tó rọrùn ni wàláì yusha dàdínà ahadun ilà ghalaba ẹnì kan ò ní mẹsìn lè koko àfi kẹsìn borí ẹ islam ò fún kankan wọn wá rárá dédé tá a bá lágbára náà ni bi afa yahya se se yi bọlọrun se ni ka gba ara won ko rinu e jona sa ma yin sin adupe fun olorun ba allah so yi ba yin sin to ba tun ju bayi lo won to fi han ju bayi lo to ba tun ju bayi lo won to fi de bọlọrun ba gbara yen ba se ri olorun ba le ka fe ka se allah lafiya nti o ba tagbara yo ba ka dandan ko zakayiyo boye jẹ origo kan lorigun esin yen olorun ba ni fe ni to ba lagbara ni bo ba lagbara yo ndare fun
awe gan bo ba lagbara re ni bo ba lagbara olohun ba lo so lal qur'ani pe eyin te ba ri bayi te ba ri bayi te ba ri bayi te lagbara awe e se nkan bayi evidi eyin ti e ba tun eyin gba nigba mi nigba to lohun ba ni ki ara de yin esin oye bayi esin irorun ni yuridu allahu bikumul yusra wa la yuridu bikumul usra idekun lọlọrun ba nfe fun yin ọlọrun fe nira fun yin kaka so bele na se je ni falamma tawashaha hamalat hamlan khafifa igbati anabi wa adam alayhi salatu wassalam to soma yawo re oloyun oyun nigba to ni nigba to ko loyun oyun yen oyun to fuye ni arabi de ti salaye fun wa se wa ri n ta nabi salaye fun wa nigba yen nigba ti o ti si awon instrument ta won scientist le lo lati discover awon nkan kokan da nabi ji salaye awon nkan yen fun wa arabi sallallahu alaihi wasallam so pe inna ahadakum arabi ni daju daju eni kokan ninu yin ateyin atemi yujma'u khalqu ohun ni a se akojopo dida re iseda re fi batoni ummihi sinu yare 40 yawman nutfatan for complete 40 days lo ma fi wa ni kini sperm o ma wa ni spermatozoa for 40 days ni sperm ma take ninu ya ko to se kini ko to yi pada 40 yawman nutfa titi di sin science will prove wrong won confirm we ni siwaju ka to confirm e awa ti gba tele oye ba nisin awo a duro de na duro de confirmation won eh a duro de affirmation won siwaju ka wa to gba to ye ka gba tori pe awa nti wa semina sa ti gbo na ati ntele na nu a de ti gba na ni ti science ba de to ba lo wrong science lo wrong ki se a for science lenu se gbadun ni anabi soro yin 40 boya ni se yin ni gbadun boya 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 ti ma to e lo to yewo se mo ko ma se nkan mi to tun review to pada wa ri pe ta won se lojo kini ana ero ni so ke pada wa review re ke wa ni o si wa correct ele awa ti gba a je pe yin la gbagbo ki se olohun eni to ba ti wa ku nbe nko leyin gba yin le pada wa awon mi to wa de tori won gbari ju ba won lo won wa ni a kini ta so pe ko ri be lojo kini na pa iwo ti ku nke feri 40 yawma nutfatan for complete 40 days o ma wa lo o mi logbo logbo thumma yakunu mudghatan thumma yakunu alaqatan mithla dhalik ala bi lay to ba wa to di ogoji ojo elekeji igba yen o ti di osu meji atogunjo o ti di osu meji atogunjo inu ko le ojo meji inu ki o le abi ko din ojo tori pe 29 or 30 ni osu ti wa so eyan ni pe o le ti o le le ojo bi o le pe o le je oju mesi meji ati ogunjo gerege to si yan ba je 30 to ba si je 29 30 o le je si pe osu meji ati 19 days to ba je 29 29 o le je osu meji ati 18 days abi se asiko ye omo ti pada yi pada yo ti wa di eje kiki yo ti di eje kiki ثم يكون مضغة مثل ذلك تو با تو وا دي اوسو او با تو وا دي اوجو اوغوجي اوجو اليكتا اوما تي بي اوسو ميرين غبا يي يو وا دي باسيرا تو با وا دي باسيرا يي ثم يرسل اليه ملك او ارانجليسي فينفخ فيه الروح يغبا يي نو ما فمي سيلا ويؤمر بأربع كلمات وهو قال سي اون كان مري ان فلو بيه كوبو ابي تي مو فلو ني مو فا ديرو ها وي بي اسيكو الا كوكو يين نيغبا تي يوين با كوكو تي غبا تي اوكو اتي او با كوكو تو با سوما را وون شيري تو با وولي تو لون با لي كلابا ني كو دوين اولون ني كان لو مان غبا اون ايا غون ني تي ما وي با نيسين او دي غبا تو با تو پادا وا يا تا پري با ان پادا وا ان فارا هان يي سي تي وان تو تو باي يي سي تي كان وان بي باي owo yin se wa funfun ese yin se wa funfun bayi funfun bayi tele tele aduwa ngba nu yin se wa re yin bayi awon are kan be to yes pe are ope ni are pe an dupe fọlọrun na ni o na ni are oyun
ti o ba ti jara lo we ba isin tori pe oyun lagbara de bi pe in fact ngba mi to be ni mi ba ti loyun bayi to ba ti di po bere si ma react lara be won ti admit e o di ba to ba to bi ma ka to discharge afa yahya olohun o si ti yin be alhamdulillah ah ka dupe fun olohun mo pe talika ni yin olohun ba lo subhanahu wa ta'ala ko ma dan wa wu la dan wu ti ju imani wa lo alhamdulillah so wallahi oro wa to pe gan eyin po jope lo won se ju ni po jope lo kankan nke se wa jope lo o ti dede ope ni abi se so ثم يكون مضغة مثل ذلك متسرعية فلما تغشاها حملت حملا خفيفة قلوا يوم ويوم تفوية أما فاسالة يا وان كاتوك بمبين سو مجي كوي وعيك بي شري إفتين بلاني وكوني أتو بني أتي أجوسي كوتين بلاني وان أفا كوي جيسي بي انتي وبوسارا وكوني لاتو بني نيك باتي وابوسي انكا تفوية ني انكا تسي روروني nkan to le je si pe adun ni o ba jade nitori pe lara awon nkan ti ife ati anu ti nbe laarin won lara awon nkan ti o dictate ni e je ona sa ba yin sin so lara awon nkan to dictate ni e ife ni yan lara ife ife ni ara ife ife wahala abi e ko ni so lo fi je pe ngba ti o loyun la koko oyun yen nkan to fuye ni into fuye ni famarrat bihi ojo wa lo ojo ngori ojo lori oyun yen eh iya ti pada fura wi pe nkan ti duro sohun lara eh falamma athqalat nigba ti o wa yi pada to di pe ara wa wu into fuye tele wa di into wu tori pe athqalat tawu to wa nbe yen tawu ta ni fini ti aba yoku athqala ni o ma je lori osun afala afala ye ninu ima sarfu ti felu ba wa be pelu hamza ye hamza ye man tuma so iruro ina ma tuma to ma wa ni so iruro kin ka yi pada bi albana atmaro e de ni ti o ni wara o de ni to ni tamuru leyin ti o ni tele tele so iruro ni so iruro ye lele bayi falamma athqalat nigba to wa di po yi pada bara se fuye tele o pada di nto wo o ti di po heavy da'a wallaha wa bere si ma be lohun ba oyun ti farahan wa bere si ma be lohun ba kini reason ta fi n be lohun ba oro po nbe nkan ra fun wa lawon itanbale kokan be alakoko o ni pe seri oyun ko easy wallahi oyun easy to bere ba rure to sori e ja dupe fọlọrun ba aye ma yo bere lo ti gba bi oyun lo to es pe ato won ato yun ni won jo lo ngba mi o le je si pe iya ni olo omo si waye e ma n sele be ngba mi o le je si pe omo ni olo iyo si wa wa ni a olorun ele si nkan kan mo fa yo pele omi lo danu agbe ofo agbe lo danu omi ofo agbe lo ofo omi odanu abi be ko ni afa yahya atomi atagbe olorun fi peyin le ah wallahi ore ni o te yan ba seri ti obirin ba loyun eyan ma nbe lohun ba o eyan ma be lohun ba gan falamma athqalat da'a wallaha awon mejeji ati anabi adam ati yawa hawa awon mejeji na jo nbe olorun ba atokunre atobirin lejo ma be lohun seri obirin ni oyun toto sinu kun ṣugbọn ibi ọpọlọ ati lakai lọkunrin lo yusi ọkan yi o ni balẹ rara ọkan yi o ni balẹ eh ọlọrun mọ ji nkan so ọmọ ọlọmọ ọlọmọ mi lọwọ mọmọ ji mọmọ bàbá mi ló kọjẹ ọlọrun dákun eh mọ sábà mi síra ẹ láyọ pàápàá jùlọ olólùfẹ yẹn ẹ mọ pé n ti ń bẹ láàrin ọkọ àti ìyàwó nífẹẹ kì í ṣe díẹ lọlọrun bá fi pé ìfẹ yẹn ni mà wá dà ìfẹ tó ní agbára náà ń pè ni mà wá dà kì í ṣe ìfẹ lásán wà já àlàbẹ ìnákùmá mà wá dà tán wa rahma mawadda ye ko ni je ki yawo yan karama ninu oyun ko kan wa bale laye eni te ni fe ara mo wa ni inu ti yan mo wa dun laye ota ye lara mo ni tinu yan mo tun lo legbe kan abi so ama ore yan olulufe yan bara ba ni arosi ma ni yan bori ba nfo ori o mo fo yan
so oko ni bale la won mejeji wa nbe lowo ba lo subhanahu wa ta'ala oro po lori ile ba al-imam al-baghawi won gbe wa ninu tafsiru ti won won ni nkan to fa ni wipe igba ti ya wa hawa loyun won ni sheitan ge bi ise si re la'natullahi alayhi bo se nse lati pele na tele na o wa lo ba ya wa hawa oloyun lo ni inu re ndun po loyun o ti ma beyan lo bi aberanko ah oro ye se bi eni fe bayan ni fe bayan labo o to ni ati mo beyan leyin o bi bere ko niyan bi tori pe won ti bi yan kankan ri ngba won ko ti ma to won fi bi se be ni se bayi teyan ba loyun a ma expect pe omo na ni o fi bi olomo ja bibi ku bi tori pe ati ma teyan ma bi ni abi ni gba igba yan won ti bi kankan irun ti o bi na won na ma shifu abade iruju oni ruju gbe ruju de so ti ma beyan lo bi aberanko 1 number 2 oti so ma bi ti o gba jade so ti ma bi ti o gba jade se ile iyagbe re ni o gba jade ni abi ikun abi imu re ni o gba jade ti o ba ti eje imu lo ti ma ti o gba jade ngba ti kon ti jade lara re yi subo ele keji se sma pe ngba mi toto omo le ma gba ibi ta le ro pe yo gba jade ko gba jade ko je pe kun yo gba jade afa yahya olorun to se ti yin be to ba fe gba kun jade won ni ise abe abi lasiko iyo mo ni ti ku lo hospital eh tori pe won si ma we oju egbun yen san lowo abi ko ni yo la wa asiko ti o lo hospital ko ti pe ti na di charge ah wala olorun sori fun wa o awon gaga be to pe se ri ti eyan ba ri da keji re yo mo ro po normal ni e mo ro po normal o di ba te ba to ri da keji re ke to mo pe ah ase ki olorun ni keji po normal o ma ma gba kun jade ngba mi o ma ma gba kun jade ngba mi ko ti ma ikun ni o gba jade abi abi mu abe ti abenu abi abe ibi ti o ba to wa gba jade na yo rorun abi oni rorun ke ma tori pe akoko oyun na ni ke bi kan ri so ere lo fa oro won ni bukata si adua gan da'a wallah o wa nbe olohun ba lo subhanahu wa ta'ala wa nbe olohun ba gan la in ataitana salihah woni wo olohun ba to ba fi fun wa ni omo gidi salihan ai se wiya omo gidi to je omo gaga to pe oju pe eti pe imu pe gbogbo e pe to ba fi le fun wa lomo to je omo to jo eyan omo gidi a to ba fi fun wa won olohun ba eh won sadua ni o lanakunan daju daju aje minashakirin aje kan ninu awon tin ti o mo dupe fun olohun ba lo subhanahu wa ta'ala o ba le fun wa lomo gidi so lanakunanna minashakirin a dupe fun olohun ba allah a dupe fun ire olohun ba allah subhanahu wa ta'ala so wala si ko ro ti to ai yi sade ngbe to ba ti to a lo kiro so a to pada wa insha allah kirim so e je ka lo kiro na alhamdulillah pe ya so kale aya yi aya mi to tele ti a je ko ye wa wi pe seri bi a se lawon eni olohun táwọn ọmọ ń dúpẹ́ fọlọ́run ọba náà látún láwọn ẹ̀mí náà tọ́lọ́run bá bá sórí fún wọn tó yẹ sí pé àìmórí náà bá fi ń san fọlọ́run ọba lọ subhanahu wa ta'ala gbogbo ẹ̀ lágbọ́dọ̀ mọ̀ ká sì mọ àwọn wo lọ́yẹ kí àwa tẹ̀lé àwọn wo lọ́yẹ kí a jìnà sí ibo lọ́yẹ ká tòsí tọ́lọ́run ọba lẹ́gà bá sórí fáwa náà ṣé báyìí sáàfi orí yẹn sáà dúpẹ́ fọlọ́run ọba a sì fi sin lọ́run ọba ni àbá fi ṣe kí ni a fi sin lọ́run ọba lọ subhanahu wa ta'ala a sì yà láìmórí sin lọ́run ọba ọlọ́run ní ṣe wá láìmórí ọlá jẹ́ kan sọ lọ́ba hadha wallahu a'lam subhanaka allahumma bihamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. شكرا لكم شيخنا.